kí ẹ̀yin àgbààgbà, èmi ọmọ yín náà ni o, ọmọ ọ̀dọ̀ àgbà. Iṣẹ́ ẹ̀yọ́nú àgbà àti ẹ̀yọ́nú aráyé kan ni mo fẹ́ fún yín. Iṣẹ́ yìí ó dá ìgbà tí ẹ̀yọ́nú tó dá gan ni, tó dá ìgbà tí èèyàn bá ń lo sólẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí. Kí lẹ bá mi wá? Ẹ bá mi wá ewé làpá, ẹ bá mi wá ewé làpá pupa òòjọ́, ẹ bá mi wá ewé oríjìn ọ̀nà ẹ̀wò yìí òòjọ́, ewé àjẹ́ òbàlẹ̀ òòjọ́, ewé ewúro òòjọ́, ewé láà funfun òòjọ́, ewé ìyálóde funfun òòjọ́. Ẹ bá mi wá ewé láà pupa, ewé láà pupa ọ̀nàlẹ́lẹ́yìí, ewé láà pupa ọ̀nàlẹ́yìí. Ẹ bá mi wá odidi atare kan pẹ̀lú àdó sẹrẹ. Ẹ jó papọ̀, lẹ́yìn ìgbà tẹ́ bá jó papọ̀ tán, ẹ dà sínú àdó sẹrẹ yìí, ẹ dà sínú ẹ̀, ẹ jó papọ̀ mọ́ odidi atare kan. Lẹ́yìn ìgbà tẹ́ bá jó papọ̀ tán, ẹ máa fi ọtí sinapu lò láràárọ̀ pẹ̀lú àdúrà. Kò jù báyìí lọ, iṣẹ́ tó dáa ni, iṣẹ́ tó dáa, ìyọ́nú tó dáa gan ni. Ire o.